Wọ́n kì í yábọ̀ lọ́wọ́ ẹ̀rọ. Wọ́n kì í ọmọ oníwọ̀n gbọ́ ìwọ̀n fa. Ọmọ táwọn ìbílọ̀ láàmọ̀ pé ọtí náà tí sọjọ́ bìlò ní. Kórìjẹ́ òpẹ́ láyé màmá mi àsọdúnmọ́dún ní ṣètà àsọdúnmọ́dún. Rúra sọ́sùmọ́sù ní ṣètà sọ́sùmọ́sù. Èyí ò wá sí lọ́dún yìí ò níjà ṣe mo lágbọ́rọ̀ lọ́wọ́ bá. Oríwájú ògbó owó tọ́, ó fọwọ́ gbọ́rú, ó fèrè gìgèbì lágbọ́rọ̀ lọ́wọ́. Ẹni bá ní ọmọ ṣe mi hàn ikú gbóná ní ẹrù bàbá ńlá kú wọn. Mi bá fẹ́ porí àgbẹ̀, mo ní láti porí ẹrú. N bá fẹ́ kí ọ, mo ní láti kọ́ bọ́ ọdẹ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gbọ́ngàn. Ẹgbẹ́ ní Kogi ní ṣe láwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣé bẹ́ẹ̀ lọ́mọ arúgbó buwọ́, ọmọ amúkòkò mọ́dẹ, ọmọ ọdẹ dìde, ọmọ ọdẹ kíni kí n gẹ́. Bẹ́ẹ̀ tí ìfẹ́ kó fọwọ́ lẹ tí ìfẹ́ kó bẹ̀sẹ̀ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí wọ́n lọ́mọ ẹgbẹ́ ọmọ alára ọmọ òkú mọ́dẹ́dẹ́ ọmọ oníyẹ̀kú àgbà ọmọ alágbàlá kan lékeréké ọmọ alágbàlá kan lékeréké wọ́n irú gbà ọmọ gbà wọ́n ní ọmọ gbà lé àwọn bàbá tó bí lọ́mọ mọ́ torí ọmọ bàbá gbọ́dọ̀ ṣe bí ẹrú lé àwọn bàbá tó bí lọ́mọ. Ta ló ní kò sómi lẹ́pẹ̀ ẹ̀bí wọ́n ta ló ní àbàtà kútù bàbá omi kó mi ta ló ní kò sómi lẹ́pẹ̀ ẹ̀bí wọ́n ta ló ní àbàtà kútù bàbá odò kodò èèyàn tó bá bá yín lẹ́pẹ̀ ṣe bóun lẹ́ fún ní ṣùkùṣùkù ẹja ẹni tí ó bá bá yín lẹ́pẹ̀ lé o egungun mọ́lẹ́tọ̀ lẹ́ pé lólúwa rẹ̀ lọ́wọ́ lónìí mo rí balẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan èyí mẹ́sẹ̀ òun làdókò ọdún òkú yẹ̀dún ẹ̀mí rẹ̀ tó ti lé yòóṣẹ́ mi sí lápọ̀rọ̀ lọ́rùn ọba ó mọ ọbẹ̀ ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ á sì mọ ọbẹ̀ náwó ẹni bá ti ní ọmọ mọ̀bọ̀ ló akú ní débá yèyí oge èkó yìí ló kò mọ̀ sọ ajílédé níbi wọn pé jẹta kan tó mú kọyọkan òkú ọdún òkú yẹ̀dún ẹ̀mí rẹ̀ ó ṣe púpọ̀ lápọ̀rọ̀ lọ́rùn ọba màmá tèmi tó pẹ́ o ọlárẹ̀wájú ayọ̀lá aláyíká gbẹ̀mí sọ́lá ayọ̀mídé gbogbo ọmọ tó ti inú rẹ̀ jáde onítojú rẹ̀ wọlé lágbọ́rọ̀ lọ́rùn ọba ẹ̀rù tábí amọ́kùn bá wọn tú wọn nígbèsè lọ́nà lérè lágbọ́rọ̀ lọ́rùn o ti wá mọ̀ ọ̀sẹ̀ lójú aráyé o ohun tí ò ní jẹ́ ọmọ ọ̀sẹ̀ mọ́ mo ní oníkọ̀gùn sẹ́nu ọ̀nà lérè lágbọ́rọ̀ lọ́rùn happy birthday to you man.